Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nínú ilé lóko lódò káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá pàápàá jùlọ lórílẹ̀-èdè Yorùbá ní ilẹ̀ káàárọ̀ òjíire níbi tí gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire wà. Agbègbè tí a wà yìí òun ni agbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi tẹ́ ń wò mí nínú ilé, àwọn èèyàn wa tí wọ́n wà níbi tẹ́ ń wò lójú amóhùnmáwòrán tẹ́ ń wò yìí, àwọn ni àwọn èèyàn wa tí wọ́n wà ní ìlú Sámọ Tèmídire ní agbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo fẹ́ kí a sọ ọ̀rọ̀ méjì mẹ́ta lórí ohun tí à ń bá àwọn ènìyàn yìí sọ pàápàá jùlọ fún tó ṣokùnfà kókó ìpàdé tí àjọ ń ṣe lónìí pẹ̀lú bàbá wa olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà. Kí a tó máa lọ, màá fẹ́ kí bàbá wa tí wọ́n jẹ́ kọ̀mándàtì wa ní inú ìlú yìí kó bá mi dá orúkọ wọn. Bàbá ẹ bọ́ kí ló orúkọ yín fún gbogbo ilé. Afọlábí Elijah Ewé ní ìlú Sámọ ní agbègbè Ìjìó Ìwájú local government. Sámọ Ewé ni èèyàn mọ̀ mí sí ju orúkọ mi gangan ní Elijah tí mo jẹ́ kọ̀mẹ́ndà youth yìí ní ìlú Sámọ tí a wà yìí. Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ mi náà ni ó wà lẹ́yìn àwọn bàbá wa ní àdúró yìí. Ẹ ṣeun bàbá mi Ewé Elijah. Tá bá wò á rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ní ibi báyìí lónìí. Ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu torí bí bá ṣe ń bọ̀ láti ìlú Ṣakí ilé Ògùn ọ̀rọ̀ kin àgbẹ̀dẹ̀wọ̀rọ̀ bàbá, bẹ́ẹ̀ ni àwọn ọmọ láti ìlú Tápà, Ìbàràpá, Ìgàngán, bẹ́ẹ̀ ni Ìwéré Ilé, gbogbo wa la kójọpọ̀ ní ìlú yìí. Ó sì ní ìdí pàtàkì ẹlẹ́kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ náà làwọn ẹlẹ́kọ̀ọ̀kan náà wà ní ibi. Ó ní ìdí kan pàtàkì tí gbogbo wa fi kójọpọ̀ níbí. Ǹjẹ́ ẹ lè bá wa sọ díẹ̀ fún gbogbo àwọn tó ń wò wá nínú ilé? Ní tí a fi péjọ ni pé a fẹ́ gba lọ́wọ́ àwọn ọ̀tá wa, àwọn darandaran tí wọ́n ń jẹ oko wa. So àwa kó gbogbo ẹgbẹ́ ìjọ ní abẹ́ ọ̀gá wa Sunday Igboho Òòṣà ni a fi ṣe. Ní tí a fi kọ́ ni a fẹ́ gba wa lọ́wọ́ ìyà tí ń jẹ wá ní Nàìjíríà tá a wà yìí. Ẹ ṣeun bàbá. A rí i pé ẹ sọ gbólóhùn kan pé àwọn darandaran, àwọn darandaran tí wọ́n sọra wọn di kọ̀lọ̀sìnrín ọlọ́rọ̀ ní orílẹ̀-èdè Yorùbá èyí tí a mọ̀ sí ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ ṣé púpọ̀ fún àlàyé tí ẹ ṣe ní ṣókí. Bàbá mi ẹ bá mi dá orúkọ yín fún gbogbo ilé. Èmi ni Fákóredé Òrótọ̀nẹ̀ ní ìlú Ìjìó sì mọ́ Sámọ ní ń gbé. Bàbá mi ló tulẹ̀ Sámọ. Wàhálà Fúlàní wọ̀nyí ti pọ̀ jù. A fẹ́ kọ̀yà lọ́dọ̀ Fúlàní ni. Bẹ́ẹ̀ mo wà nú ẹgbẹ́ Sunday Igboho Òòṣà. Èmi náà fi dá ẹgbẹ́ yìí sílẹ̀. Ọ̀gá mi ni Sunday Igboho Òòṣà. Èmi ò fẹ́ Fúlàní kẹ̀mí Sámọ mọ́ túláàsì kọ́ ọkọ̀ máa lọ ìlú wọn. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Bàbá mi ẹ ní ẹ̀yin ò fẹ́ Fúlàní nílùú Sámọ mọ́. Ṣé mọ̀ pé àwọn Fúlàní bí wọn bá sí láàrin àwùjọ àwọn ọmọ káàárọ̀ òjíire, ǹjẹ́ nǹkan lè dùn bí? Nǹkan ò lè dùn. Lóòótọ́ ni nǹkan sì lè dán màálù kọ́ ni wọ́n máa ṣe jẹ. Oko pákí là á jẹ, àgbàdo là á sì jẹ. Mo gbin àgbàdo, mo lọ Ògùn mo fi gbin àgbàdo, màálù ní ń pa ẹ̀, níbo ni mo ti gbèsè tẹ, àfihàn kọ́lọ̀ tí mímọ́lé, ológun kọ́lọ̀ tí mímọ́lé. Fúlàní kó gbé fún ẹ̀mí náà ń gbé fún wa mi. Tó bàbá mi, mo fẹ́ kẹ́ ẹ bá mi gba gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire nímọ̀ràn pàápàá jùlọ ìlú Sámọ yìí tí a wà yìí àti ìpínlẹ̀ Òkè Ògùn lápapọ̀ lédè kúkúrú ní pé a ò fẹ́ ìran Fúlàní mọ́, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ wí ni? Jẹ́ kí gbogbo akájọ sọ pé a ò fẹ́ràn Fúlàní mọ́. Fúlàní kọ́ máa lọ àdúgbò wọn, wọ́n bá ọkọ wa jẹ́. Ìgbòho Òòṣà. Nígbà tí ẹ ní àwọn Fúlàní ń ba nǹkan wa jẹ́, ǹjẹ́ ẹ ń pariwo fún orílẹ̀-èdè Nàìjíríà níbí àbí àwa ara wa náà lẹ ń sọ fún? Àwọn pariwo fún èdè Nàìjíríà ni. ọkọ̀ gbà wá. Wọ́n gbà wá, wọ́n rẹ̀ wá lọ́wọ́. Fúlàní ń dà wá láàmú báyìí. Ìyà yìí pọ̀. Àwọn ọkọ̀ pa wọn gbọ́dọ̀ gé yí wa. Ó ti sú wa. Bí a yìí tó sáwà lọ́dà tán bí a gbé wa lọ ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, àwọn náà wọ́n tún ń jàre, àwa là ń jẹ̀bi. A fẹ́ kọ̀yà. O gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ náà. Ọmọ Odùduwà kọ́ ìwá lọ́wọ́ ni o. Ìyà yìí pọ̀. Ẹ ṣeun bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn àlàyé tí ẹ ṣe. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ káàárọ̀ òjíire náà wọ́n ń gbọ́ ọ̀rọ̀ tí ẹ sọ yìí. Bàbá mi, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe àdúrà fún bàbá wa olóyè Sunday Igboho Òòṣà Mọ́jàsọ́lá. Lágbára alẹ̀, lágbára Ògún méjèèjì rè, lágbára àkọọ́lẹ̀ abiyamọ, kò ní ṣìṣe.
yóò máa lọ wájú ni kò ní lu ẹ̀yìn mọ́ àṣẹ òun ni ó sì jáwé olúborí àṣẹ gbogbo ọmọ tó bá kó lòde gbogbo wọn ní òkó wọlé padà àṣẹ ọ̀tá kan yìí ni ọ̀tá bìnrin tó bá ní òun bínú ẹ̀ lẹ́ẹ̀ ní ògbé òun tọ̀ àṣẹ àwọn tèmi ò jù bẹ́ẹ̀ lọ lágbá agúnyẹ́bọ yìí lágbá ìtúláàlú ògiri òkò òun ni ó máa jẹ́wé olúborí àwọn tèmi ò jù bẹ́ẹ̀ lọ. kọ̀mọ́ndàtì wa ẹ̀yin náà bá wa ṣe àdúrà fún àwọn olórí wa jákèjádò ilẹ̀ Ọlọ́run jẹ́ ẹ̀mí bàbá wa Sunday Igboho Òòṣà Ọlọ́run jẹ́ kẹ́mi owó gùn kí wọ́n kó wa jẹ̀pẹ́ ipò táwọn lè rí pa fẹ́ gbà àwọn ni kí wọ́n jèrè rẹ̀ gbogbo nǹkan tí ń jẹ wáyà ní ọ̀dọ̀ àti wọ́n ń ṣe gbogbo ẹni tó bá wà fojú láàbí wò wọ́n torí inú ilé ni gúngbé ni gún tí gún bá gún nílé ìkànnì kan ìkà bákà gbogbo ẹ̀dá tí bá ti wà ń lọ́wọ́ láburú tí wọn kọ́ máa jẹ́ ìran àti ọmọ wọn ni.